gbogbo tèmi dúpẹ́ lé lórí loku yemi. Ayérayé ló ṣe mí lóore, kò ṣe é pamọ́ra. Màṣíbà olùgbàlà ṣe mí lóore, kò ṣe é pamọ́ra. Gbogbo ohun tí wọ́n ní o máa fi yìn Jésù lógo. Ọba tó dá mi lọ́lá, tó wá ṣe mí lógo. Pariwo, ó ṣe Jésù o, ó ṣe Jésù, ó ṣe Olúwa o, ó ṣe Jésù. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, ó ṣe Jésù. From back to front, lolúwa fọ̀rọ̀ mi ṣe. From nothing to something, lolúwa fọ̀rọ̀ mi ṣe. Èmi ẹni àbáta táfìrà tó. Olúwa ló sọ mí dàdí tán náà wò ó ṣeun. Change your style. Ọba tó ń gbé ní ìjà lọ́lọ́run tí mo gbójúlé. Ọlọ́run tó ń gbé ní ìjà lọ́lọ́run tí mo gbójúlé o. Ó ṣe Olúwa o, ó ṣe Jésù o. Bàbá gbọ́ ọpẹ́ mi, ọmọ gbọ́ ọpẹ́ mi, ẹ̀mí mímọ́ gbọ́ ọpẹ́ mi o. Màṣíbà gbọ́. Olórí ayé gbọ́ ọpẹ́ mi o. Ọba tó dá mi sí gbọ́ ọpẹ́ mi o. Àṣẹrẹ kárí ayé gbọ́ ọpẹ́ mi o. Olórí ayé gbọ́ ọpẹ́ mi o. Ọba tó ṣoore fọ́ba o. Gbọ́ ọpẹ́ mi, ó tún ṣe tìjọyè lọ́tà o. Kò má gbàgbé ní ọmọ rẹ̀. Gbọ́ ọpẹ́ mi, bàbá gbọ́ ọpẹ́ mi o. Gbọ́ ọpẹ́ mi. Lọ́dún ìgbéga tí ò ṣe dá dúró, lọ́lọ́run máa ṣe fèmí àti ogun wa máa láyé jájọ. Lórúkọ Jésù bó ṣe máa ṣẹ nìyẹn, kò dẹ̀ ní yí padà. Ogun àwọn ọmọ wa, ogun àwọn ọkọ wa, ogun ìpè wa, ogun iṣẹ́ ìránṣẹ́ wa, ó máa láyé já. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín.